Omoluabi Progressives kéde ibi tí wọn yóò ti mú olùdíje fúnpò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn adarí àti ọmọ ẹgbẹ́ Omoluabi Progressives ti fẹnukò báyìí lórí ibi tí wọn yóò fojú sí fún olùdíje ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress tí yóò wáyé ní oṣù kejìlá ọdún yìí. Omoluabi Progressives jẹ́ ìkórajọpọ̀ àwọn ọmọlẹ́yìn gómìnà ìjẹta lọ́sùn ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress lẹ́yìn tí wọ́n kúrò nínú All Progressives Congress. Níbi ìpàdé olóṣooṣù wọn tí wọ́n ṣe nílùú Iléṣà lọ́jọ́ àìkú Sunday tó kọjá ni wọ́n ti fẹnukò pé ìhà-ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn yóò ti mú olùdíje. Nígbà tó ń bá wọn adarí ọmọ ẹgbẹ́ òṣèlú náà sọ̀rọ̀, akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ ADC lórílẹ̀‐èdè yìí ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ní ìpinnu ọ̀hún kò sẹ́yìn bí ìjọba rere yóò ṣe tẹ̀síwájú. Ó wáá fi dáwọn olùdíje fún ipò mìíràn nínú ẹgbẹ́ òṣèlú ADC lójú pé àwọn náà yóò rí àyè figagbága nítorí kò sí ẹni tó lè dí ẹnìkan lọ́wọ́ mú nínú ìjọba tiwantiwa. Lọ́wọ́lọ́wọ́ báyìí ìhà ìwọ̀ oòrùn Ọ̀ṣun ni gómìnà Adeleke ẹni tí ẹgbẹ́ PDP tó ti fà sílẹ̀ fún sáà kejì ti wà. Bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ti ń pariwo fún àwọn adarí wọn pé ìwọ̀ oòrùn Ọ̀ṣun nìkan làwọn ti lè fa olùdíje tí yóò rọ́wọ́ mú nínú ìdìbò náà kalẹ̀. Ọjọ́ 15 oṣù kejìlá ọdún yìí ni àjọ INEC pàṣẹ pé kí gbogbo ẹgbẹ́ òṣèlú parí ìdìbò abẹ́lé wọn tí ìdìbò gómìnà yóò sì wáyé lọ́jọ́ 8 oṣù kẹjọ ọdún 2026.